Ẹ̀ní kí ni òrìṣà òkè? Kí ni òrìṣà òkè? Òrìṣà òkè ó jẹ́ ọ̀kan nínú àwọn òrìṣà tó tọ̀run rọ̀ wá sáyé. Òrìṣà yìí jẹ́ òrìṣà tí kò ní òròjú, ó lááyan ó sì lọ́yàyà. Látàrí wípé ó lááyan ó sì ní ọ̀yàyà yìí, òun ló fà á tó fi jẹ́ wípé àwọn àgbààgbà òrìṣà, àwọn àgbààgbà irúnmalẹ̀ látòde ọ̀run, wọn ò kó iyán ti òrìṣà òkè kéré, wọn a sì máa gbà fún gbogbo ìgbà tí òrìṣà òkè bá nílò àtìlẹ́yìn wọn. Kò sí ní tó béèrè lọ́wọ́ wọn tí wọn ò ní fi ṣùgbà ẹ̀. Ọ̀yàyà òrìṣà òkè yìí ó jẹ́ kó jẹ́ ààyò fún òrìṣà ńlá Ọbàtálá, Ọbàtáàṣà, ọba takuntakun tí bá wọn bóde ìrànjẹ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ọgbà ọ̀pọ̀ èèyàn ò tiẹ̀ mọ̀ wípé òòṣà kan wà tó ń jẹ́ òòṣà òkè. Àwọn ṣe bí òkè tá à ń wò, bíi òkìtì, bí àwọn òkè gíga gíga. Wọ́n rò wípé òun ni òrìṣà òkè. Òrìṣà òkè jẹ́ òrìṣà tó lójúbọ, tó tilẹ̀ jẹ́ wípé kì í máa sábà dá dúró. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn tí wọ́n máa ń ṣe, tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, tí wọ́n jẹ́ àwọn tó nígbàgbọ́ nínú òòṣà ńlá, tá a bá wá wọn lọ wá wọn bọ̀, ọ̀dọ̀ wọn la ti máa ń rí òrìṣà òkè lọ́pọ̀ ọgbà. Tó tilẹ̀ jẹ́ wípé àwọn ìdílé kọ̀ọ̀kan náà wà tó jẹ́ wípé òrìṣà yìí ni ìdílé wọn ló rọ̀ mọ́. Látòde ọ̀run ìwáyé wọn òrìṣà yìí ló rọ̀ mọ́. Òrìṣà òkè jẹ́ òrìṣà yìí jẹ́ òrìṣà tí a máa ń fi òkùnkùn bọ. Adìyẹ ní ń jẹ́ òkùnkùn nìyẹlẹ̀. Lọ́pọ̀ ọgbà tí a bá fẹ́ bọ òkè, a máa ń ní èkuru. Ẹni bá fẹ́ bọ òkè á lékuru, á lóbì, á lọ́tí, á sì ní òtóró oníètù. Òòṣà òkè jẹ́ òòṣà tó gbajúmọ̀ dáadáa níbi ká ṣàánú ẹni. Òrìṣà tó láàánú ni. Kò sí ìpèníjà téèyàn gbé lọ sí ọ̀dọ̀ òrìṣà òkè tí kì í bá ní kojú. Bógun bá fẹ́ kojú ẹni, tàbí bá a bá rápẹrẹ pé ogun ń jani, tá a bá lọ sọ́dọ̀ òrìṣà òkè á máa ṣàtìlẹ́yìn fún ni. A máa bá ni ṣẹ́ ogun, a máa bá ni kápá ìdààmú. Òrìṣà òkè láàánú débi pé a máa gbani lọ́wọ́ ibi. Béèyàn bá yàgàn tó bá dọ́dọ̀ òrìṣà òkè, tó bá tọrọ, òrìṣà òkè ló mọ̀nà tóun máa gbé gbà. Òun ló mọ̀nà tóun máa tọ̀ tó máa fi bá àwọn irúnmalẹ̀, àwọn àgbà irúnmalẹ̀ sọ̀rọ̀, tí wọ́n á fi ṣàdúrótì, tí wọ́n fi ṣàtìlẹ́yìn fún ẹni tí ń wojú Elédùmarè fún ọmọ bíbí. Òrìṣà òkè ó jẹ́ òrìṣà tó jẹ́ wípé a máa ní àmú tiẹ̀, a sì máa ní òòrù tiẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́, tá a bá fẹ́ bọ òrìṣà òkè, tá a ti ní obì, tá a ti ní ọtí, tá a ní èkuru, a gbọ́dọ̀ ní ìkarahun. Ìkarahun yìí ni a fi máa ń bu omi nínú òòrù tí òrìṣà òkè wà. Nítorí wípé òrìṣà tí bá gbé ní òòrù náà ni òrìṣà òkè. Ká lè bá a rántí wípé òrìṣà òkè ti wà látìgbà ìwáṣẹ̀. Ẹ rí wípé pẹ̀lú nínú àwọn oríkì
wọ́n máa ń kí ìlú Ìbàdàn. Wọ́n ní ọmọ àjègbè tán fìkara wọn fọ́ orí mu. Ó ní ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà látàrí wípé àwọn tòde Ìbàdàn àwọn ni wọ́n ń wá ìtẹ̀síwájú ọmọ. Àwọn ń wojú Olódùmarè pé káwọn bí lọ́mọ lọ́pọ̀lọpọ̀, káwọn níre lọ́pọ̀lọpọ̀, káwọn máa bí sí, káwọn máa rẹ̀ sí. Òun náà fi kọrí sílé babaláwo. Wọ́n pe aláwo sì jẹ́. Ọ̀sẹ̀ méjì ni wọ́n dá fún wọn nígbà náà. Ifá ní Ṣẹ́gun ló pogún ẹrú. Ó nà wàjà, ó gba ẹ̀gbọ̀n ọ̀wọ̀fà. Ọ̀sẹ̀ lòun ò ṣẹ́ kúlukùlu tòun lásán. Bí ajáyàn fún olóde Ìbàdàn. Níbi wọ́n gbé tí fẹ̀yìntì mójú ẹkúsùngbèrè ọmọ ẹ̀bọ̀n làwọn ní kí wọ́n yá a ṣe. Wọ́n ní kí wọ́n rúbọ kí wọ́n sì lọ rèé bọ òkè. Òrìṣà òkè yìí ni wọ́n bọ lóde Ìbàdàn jọ́ náà lọ́hùn-ún. Wọ́n bọ́kùnrin àbíró, wọ́n bí obìnrin àbíyè. Wọ́n tún wá tẹ̀síwájú pé àwọn ti bí, Elédùmarè ti gba ìwúre àwọn. Báwọn ọmọ ìlú yìí ṣe máa dolú, tán máa yè, tán máa yanjú. Kí ni káwọn ó ṣe, ọ̀nà wo ni káwọn ó tọ̀? Wọ́n ní ìkarahun ìgbín òjọ́ kìíní àná tí wọ́n fi ṣe fá fún wọn. Tí wọ́n máa fi ìkarahun yìí tí wọ́n fi máa fọ́ orí mu. Ìkarahun yìí tí wọ́n fi ń fọ́ orí mu. Ó ṣàìkú ọmọdé, ó ṣàìkú àgbàlagbà, ó ṣàìkú ọkùnrin, ó ṣàìkú obìnrin, ó ṣàìkú onílé, ó ṣàìkú àlejò. Wọn kì í bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Àjíǹde ara ń jẹ́ fún wọn. Ó pẹ̀lú tí wọ́n fi sọ́ doríkì láti fẹ̀mí ìmoore hàn. Pé làwa lọmọ ajẹ̀gbín tán ìkarahun fọ́ orí mu. Kì í ṣe oríkì àrónú jẹ́. Kì í ṣe oríkì àrónú sọ. Oríkì ní tí wọ́n là kọjá, ní tí wọ́n ṣẹlẹ̀ nínú ìrìn àjò ìgbésí ayé wọn ni. Òrìṣà òkè ló náà lóríkì tiẹ̀ o. Òrìṣà òkè ó lóríkì tiẹ̀. Ó jẹ́ wípé àmọ́ ń kì í. Ǹlẹ́ Adíbìṣẹ́, Adíbìyà, Òkòkò tí ń kó mọ lóore wáyé. Adíbìṣẹ́, Ajílọlà oore. Oríkì òrìṣà ó pọ̀. Oríkì òrìṣà òkè pọ̀. Gbogbo ìgbà tí ẹ bá ń gbọ́ ìdílé àbí tẹ́ bá ń gbọ́ orúkọ tó ń jẹ́ Òkèṣọlá, Òkèbùkọ́lá, Òkèmákin, Òkèṣèyí, Òkèdùnmọ́lá, Òkèfúntọ́. Àwọn òrìṣà tó jẹ́ wípé àwọn ìdílé tó jẹ́ wípé òrìṣà òkè ló ṣèrànlọ́wọ́ fún wọn nìyẹn. Òrìṣà òkè ó yàtọ̀ sí Elédùmarè. Òrìṣà òkè jẹ́ òrìṣà tí ó ní àánú gẹ́gẹ́ bí a ti ń sọ. Bó ṣe jẹ́ pé òrìṣà tó láàánú tó bẹ́ẹ̀ ni kò ṣaláì léèwọ̀ tiẹ̀. Ìdílé tó bá jẹ́ ìdílé olókè, ọmọ tí òkè pọ̀nrí ẹ̀ bá ya òkè, ọmọ tí ìpín ẹ̀ bá gba ọ̀dọ̀ òkè wá, tàbí ẹni tí ìdílé wọn bá jẹ́ olókè, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún èèwọ̀ o. Nítorí pé ìdílé òkè, ọmọ òkè, wọn ò gbọ́dọ̀ jẹ ẹ̀fọ́ ọ̀sán. Wọn kì í jẹ ọ̀sán. Ẹ̀fọ́ ọ̀sán kì í ṣe tí ọmọ tí òkè bá bí gbọ́dọ̀ jẹ. Ìdílé tí ó bá ti jẹ́ pé ìdílé olókè ni wọ́n
wọ́n máa ń sára fún ẹ̀fọ́ ọ̀sán jíjẹ. Òkè dákun má gbàre tèmi nù, níṣe ni kó o bá mi fi kún un. Mo ṣe ní ìwúre wípé àtọ̀tún àtòsì gbogbo bìyóhùn ká ti tọrọ oore, oore náà ò ní pẹ́ kó tó tó wa lọ́wọ́ láṣẹ ti òrìṣà òkè.